Yorùbá nation. Yorùbá nation. Igbo Òòṣà. Igbo Òòṣà. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. No going back. No going back. No going back. No going back. Okay. Agboolé bàbá wa Abíọ́lá ní Lábẹ́òkúta. Agboolé bàbá wa Abíọ́lá lẹ́tà Abíọ́lá agboolé wọn ní Lábẹ́òkúta. Agboolé wọn ní family house wọn ní. Àti gbogbo ẹbí gbàdé kún ọtí ọjọ́ ìní. Àmọ́ ẹgbẹ́ kì í ṣọjọ́ tó dùn wọ́n nílẹ̀ Yorùbá ṣùgbọ́n àwa láti wá yẹ wọn sí ni. Láti tún sọ fún gbogbo àwọn Yorùbá kọ́ máa ẹ̀kan tàn wá mọ́. Àṣẹlẹ́ṣọ̀n ìpamọ́ ẹ̀lẹ́ṣọ̀n oní jìbìtì. Ọdún mẹ́rin wọ́n fi wá ń tàn wá ni. Wọ́n wá ń tàn wá. Wọ́n bá ti pín agolo ráìsì àti tíṣẹ́ẹ̀tì. Àǹkàrá fáwọn èèyàn. Ìyà ọdún mẹ́rin ni. Àṣemọ́. A fẹ́ gba ẹ̀tọ́ wa, ilẹ̀ wa la fẹ́, Yorùbá nation la fẹ́. A fẹ́ àdìbò mọ́lẹ̀ Yorùbá. Ilé ìtajà ti tó. Ó ti tó gẹ́. Ó tó gẹ́ gbogbo ọmọ Yorùbá. Ẹ̀tọ́ wa ní ìsìn. Àsìkò tó láti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn. Ẹ má tẹ̀lé olóṣèlú mọ́. Olóṣèlú ò fẹ́ nǹkan tó dáa fún yín. Ọjà gbowó àwọn. Àṣẹ ìyá mi. Àṣẹ. Ẹ ṣé ìyá wa. Ẹ máa pẹ́ fún wa. Alájà kí yín ẹ ṣeun, ẹ pẹ́ fún wa. Ẹ kẹ́rin bàbá bá. Ẹgbẹ́ òwúṣọ́ gba bí ó bá nílẹ̀ máa mọ́. Ó ṣe ìyá ìlú máa gbà yín. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.